Orin Dafidi Kejileladọrin. Fi ìdájọ́ fún àwọn ọba, Ọlọ́run. Ọmọ aládé ni ìwọ fi òdodo rẹ fún. Yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú òdodo. Yóò sì máa fi ẹ̀tọ́ ṣe ìdájọ́ àwọn tálákà rẹ̀. Àwọn òkè ńlá yóò máa mú àlàáfíà fún àwọn ènìyàn, àti òkè kéékèèké nípa òdodo. Yóò dáàbò bo àwọn tí a pọ́n lójú láàrin àwọn ènìyàn. Yóò gba àwọn ọmọ aláìní, yóò sì fa àwọn aninilára. Àwọn òtòṣì àti aláìní yóò máa fi ọ̀wọ̀ ńlá fún ọ nígbà gbogbo. Níwọ̀n ìgbà tí oòrùn àti òṣùpá bá ràn, yóò ti pẹ́ tó láti ìrandíran. Yóò dàbí òjò tí ń rọ̀ sórí pápá ìrẹ̀mọ́lẹ̀, bí ọwọ́ òjò tó ń rin ilẹ̀. Àwọn olódodo yóò gbilẹ̀ ní ọjọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà yóò sì wà títí tí òṣùpá kò fi ní sí mọ́. Yóò máa jẹ ọba láti òkun dé òkun, àti láti odò Yúfrétì títí dé òpin ayé. Àwọn tí ó wà ní aginjù yóò tẹríba fún un. Àwọn ọ̀tá rẹ̀ yóò máa lá erùpẹ̀ ilẹ̀. Àwọn ọba Táṣíṣì àti ti erékùṣù wọn yóò mú ọrẹ wá fún un. Àwọn ọba Ṣébà àti Ṣébà wọn ó mú ẹ̀bùn wá fún un. Gbogbo ọba yóò tẹríba fún un, àti gbogbo orílẹ̀-èdè yóò sìn ín. Nítorí yóò gba àwọn aláìní nígbà tí ó bá ń ké, tálákà àti ẹni tí kò ní olùrànlọ́wọ́. Yóò káàánú àwọn aláìlera àti aláìní. Yóò pa aláìní mọ́ kúrò nínú ikú. Yóò ra ọkàn wọn padà lọ́wọ́ ẹ̀tàn àti ipá, nítorí ẹ̀jẹ̀ wọn ṣọ̀wọ́n níwájú rẹ̀. Yóò sì pẹ́ ní ayé, a ó sì fún un ní wúrà Ṣébà. Àwọn ènìyàn yóò sì máa gbàdúrà fún un nígbà gbogbo, kí a sì bùkún fún un lójoojúmọ́. Kí ìkúnwọ́ ọkà wà lórí ilẹ̀, ní orí òkè ni kí ó máa dàgbà. Kí èso rẹ̀ kí ó gbilẹ̀ bíi ti Lẹ́bánọ́nì. Yóò máa gbáyìn bí koríko ilẹ̀. Kí orúkọ rẹ̀ kí ó wà títí láé. Orúkọ rẹ̀ yóò máa gbilẹ̀ níwọ̀n bí oòrùn yóò ti pẹ́ tó. Wọ́n sì máa bùkún fún ara wọn nípasẹ̀ rẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè ni yóò máa pè mí ní alábùkún fún. Olùbùkún ni Olúwa Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, ẹnìkan ṣoṣo tí ó ń ṣe ohun ìyanu. Olùbùkún ni orúkọ rẹ̀ tí ó lógo títí láé. Kí gbogbo ayé kún fún ògo rẹ̀. Àmín àti àmín. Èyí ni ìparí àdúrà Dáfídì ọmọ Jésè.